of us. It does not matter whether you are Igbo, Hausa, or whatever ethnic indigenous that you are. Nigeria has failed every one of us. As we kickstart. As we kickstart the program, I welcome you, Muki, our Amolara, boy Karaba. So let us have the morning tea. The energy that would eventually break up Nigeria very soon. Aluman fi tea bags tea, abe man yo. Àwọn kan man fi sílẹ̀, àwọn kan dẹ̀ man yo. So mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti tún darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ní Koikimedia. Mo kí yín pé káàárọ̀, àdẹ̀kù àkúṣà àná àdẹ̀kúṣẹ́ ribiribi tó lúkálùkù wa ń ṣe lọ́tún lọ́sì. Ìgbìyànjú Ọlọ́run á bá wa dé ládé. Ọlọ́run ló ń ṣèrìn àjò ẹ̀ kò ń ṣàwa. Àwa kàn ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nǹkan ṣe rí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní àyíká wa nílẹ̀ Yorùbá tó jẹ́ tiwantiwa. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Oh, okay, it's not bad. Mo kí ya pé ẹ kú iṣẹ́ takuntakun dádì. Mo kí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Pa fún nìyẹn. Mo kí yín dáadáa. Àlàáfíà mo wà Mr. Perry. Àkílẹ̀ṣẹ̀ ní ètò start. All the block wa lórí Instagram ni. Sorry, it was an error. All right, you ṣe. Kí ni error náà? Mo kí gbogbo apẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì yẹn. Bí gbogbo á ti ṣe mọ̀, léèyàn kan bá ṣe sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́, iṣẹ́ tèmi ní kí n sọ fún yín pé kò lè ṣiṣẹ́. O lè wá gí pẹ̀lú dádì ẹ o. Instagram ò bá ṣiṣẹ́ kó má fi tẹ̀ dá wa dúró. Ẹ lọ start Twitter. Ẹni tó bá ti rí wa níbi kan kó wá wa lọ síbòmí. A lè stress ara wa. Àwa kọ́ la ní àwọn platform yẹn. So ẹ ká start Instagram and Twitter bó tún jẹ́ jàre. Mo kí gbogbo ilé nǹkan sí pé ṣé dáadáa lè jí. Ṣé mosquito jẹ yín mọ́jú? Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Ṣé mosquito jẹ yín mọ́jú? Ṣé yànmùyánmù ò jẹ yín? Mr. Abiodun Monday káàbọ̀ sórí ètò wa bàbá mi. Mo kí yín lẹ́ẹ̀kan sí ìyá mi Ọmọlára Ìyábọ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ alásàlátù. Gbogbo ọlá mọ̀ pé Nàìjíríà máa pín àsìkò àtìgbà láàkọ́mọ ni. So aago 2:00 2:30 7:30 òrólù táìmù kan náà lájọ wà ní Nàìjíríà. Àwa àtẹ̀yìn tẹ́ wà Nàìjíríà táìmù kan náà ni gbogbo àjọ wà. Mo kí brọ́dà mi Araba TV ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ gbọ́ wọlé share button. Ẹ bá pín ètò yẹn. Wọ́n náwọn jihadist ń bọ̀ láti ẹ̀gbọ́n mi Jimmy Kọ́yàwó kiri. Wọ́n náwọn jihadist àwọn ló ń pè bẹ́ẹ̀. Wọ́n náà ń wọlé bọ̀ láti Benin Republic. Àwọn kan ní rọ́là ń pa pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Èmi náà ń gbàdúrà pé kó má ṣẹlẹ̀. Èyí tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ gbogbo náà la máa rí. Wọ́n dìpọ́tì àwọn 103. Mo rò pé kò sáwọn ọmọ Yorùbá láàrùn tó dìpọ́t. Mo kí bàbá mi Fatai. Mo rò pé àwọn ọmọ Yorùbá ò sí lára àwọn tí wọ́n dìpọ́t. Torí pé ìjìnlẹ̀ náà wọ́n ti gba country. Ṣé kò jẹ́ pé ìjìnlẹ̀ náà wà lára àwọn tó dìpọ́t? Torí ìjìnlẹ̀ náà ti gba country o. Intadẹ̀rí ni pé
lánàá àwọn tó wà ní Turkey, mo sọ fún yín pé mo mọ Turkey dáadáa. Ọ̀rọ̀ ọjọ́ Turkey kò ń ṣèní, it's another day, màá wá sọ fún yín dáadáa. So 103 people were deported from Turkey. Kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, kí ló fà á? It's because Nigeria kì í ṣe country. Mo kẹ́ ẹ̀gbọ́n mi dáadáa, Yẹmí Fátókè, happy weekend sir. Àṣọpọ̀dọ̀ Àràbà ni mo ti wò ó. Ní fídíò kan tí mo fẹ́ fún àtàfẹ́ gbọ́. Òkè lápò nílé. So mo kí wa lẹ́ǹkan sí pé ẹgbẹ́ wọlé share button. Good morning. Bàbá mi Balẹ̀, Dàdá Nurudeen. Tí làwọn máa ń mu nílùú òyìnbó. Tí làwọn fi ń gbé, làwọn fi ń jógẹ̀. Ti jí ti pẹ́ náà, ti jí láti ibi aago 5. Now, a máa play audio kan tó máa jáde nísìn. Fídíò ní lọ́dọ̀ Àràbà TV ni mo sì rí láàárọ̀ rẹ̀. Lórí ìwọ̀ tó ń sọ pé Nàìjíríà ò ní pín ó jẹ́ tètè máa lọ múra sílẹ̀. Orí Nàìjíríà bá lọ pín pẹ́rẹ́ tó jẹ́ sọ pé Nàìjíríà ò ní pín wò ó máa disappoint spirit ẹ̀. Ó jẹ́ káwọn pásítọ̀ kan máa sọ fún ẹ pé Nàìjíríà ò ní pín. Àwọn pásítọ̀ tó ń sọ pé Nàìjíríà máa pín àti pásítọ̀ tó ní Nàìjíríà ò ní pín pé Nàìjíríà máa dá ká máa gbàdúrà fún Nàìjíríà. Ta ló ń parọ́ àwọn méjèèjì? Bí wọ́n gan ọ̀bá kó kẹ̀lẹ̀bẹ̀ sójú. Àlàbá Richard ẹ̀gbọ́n mi. Pé Nàìjíríà ó ti gbé lọ lọ́tọ́ mẹ́ta mo máa rí kẹ̀. Wọ́n á pé ọ́sù yẹn ó pọ̀ díẹ̀. Mo rí lógo yín rárá lórí platform. Wọ́n mọ̀ pé ẹ dúró tán. Ẹ̀gbọ́n Èkó ló ń gbé. Bọ́dà pọ̀ ọmọ Èkìtì ni wọ́n. Gbogbo rálì tá a bá ń ṣe lọ́nà Èkìtì, ó máa gbé mọ́tò á kó àwọn èèyàn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ pé báwo la máa ṣe rálì. Bàbá Akíntóyè ló máa announce yẹn, kò ń ṣe mí. Bàbá Akíntóyè tó bá ti gbà fún Bàbá Akíntóyè ó lè lọ gbà fún Nítìrì àti Ìjìnlẹ̀. Náà pọ́n náà ti deport Ìjìnlẹ̀. Àbí? Mo kí Abíọ́dún George ẹ̀gbọ́n mi dáadáa. Àbí ebi pa mí láàárọ̀ ẹ̀. Mo dẹ̀ wá yá òrùn. Mo ní ìdòrùn ẹ̀rọ kó ojoojúmọ́ lẹ́yìn máa ń rí òrùn ní Nàìjíríà. Àwọn orin lójoojúmọ́. Ẹ̀yin jẹ́ wà ní Nàìjíríà lójoojúmọ́ ẹ máa ń rí òrùn. Ẹ yẹ ká play. Mo kí ẹlẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́n mi Àlàbá Richard. Torí àsìkò a ti ṣe 11 minutes. Mo dẹ̀ fi pẹ́ mo ti fi padà lọ lie down sórí bed. Mo kàn fẹ́ yá òrùn ni. Mo fẹ́ yá òrùn. Bàbá mi wà sí Akínyẹlé mo kí ń sà. So ẹ jẹ́ ká gbọ́ 30 o. Pastor Adébóyè, ẹ gbọ́dọ̀ sọ tọ́lọ̀ ń sọ fún yín o lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ mọ̀ pé wà ní mò ń sọ. Ìyá àdúrà, ìyá dáadáa, philanthropist, ìyá dáadáa. Ẹ bá wa sọ tí Nàìjíríà bá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ o. Genesis, Koya, MFN, kìíní kan ṣe gbogbo yẹn jáde. Ìtọ́nà bá fi ń wọ̀nyí ní àsìkò yìí ní sáà yìí. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ torí àwọn jihadist wọ́n wọlé méjì mẹ́ta. Tó bá ń follow post mi láàárọ̀ yìí, mo ti sọ lédè Haúsá, French, English, Igbo. Tó bá ti rí problem tí ẹni ẹ kò ń ṣe problem tèmi. So gbóhùn sókè Àràbà TV. Ọ̀rọ̀ ti lójú ẹ̀ báyìí. Ó ti lójú ẹ̀. Lọ́dọ̀ Àràbà ni mo ti rí lè. Kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yìí yọ? Bàbá wò lé ẹ̀ sí káyà. Èmi mọ bàbá tó ń pè bẹ́ẹ̀ o. Mo ṣe ń gbọ́ wọn for the first time. Wọ́n ní bàbá kan wà. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá yẹn, ẹ bá ń fi sínú comment section. Wọ́n ní bàbá wòlíì Ezekiah ti sọ̀rọ̀
Ọlọ́run àwọn bàbá yẹn ò kí ń sọ̀rọ̀ kó má wá sí mo ṣe o. Èmi ò mọ bàbá tó ń sọ o, mo ṣe ń gbọ́ for the first time. Ẹ̀wọ̀n pé àwọn wòlíì pọ̀ Nàìjíríà gan, kò ń ṣe àwọn wòlíì èké o, àwọn wòlíì kan wà kò sì dúró, kò ń ṣe àwọn wòlíì tó ń ṣe iṣẹ́ fún yahoo yahoo o. Kódà wọ́n jẹ́ kó yé mi pé àwọn babaláwo kan ṣiṣẹ́ fáwọn Fúlàní. Confam ni mo sọ fún yín o. We are dealing with multiple facets of problem nílẹ̀ Yorùbá. Kí babaláwo máa ṣògùn fún Fúlàní, babaláwo nílẹ̀ Yorùbá kó máa ṣe ògùn fún Fúlàní, bọ́bẹ̀ kọ́ là ń lọ. Wọ́n ní pé bàbá kan ní bàbá wòlíì Ezekiel, ó dà kí mo pronounce it dáadáa, Ezekiel. Ẹni tó bá mọ bàbá yẹn, bí ẹ ti gbọ́ speech wọn rí, ok, wọ́n náà wọn ní CAC General Evangelist, ẹ ṣe gan-an àwọn tó mọ̀ wọn dáadáa nìyẹn. Wọ́n náà bàbá yóò kí ń sọ̀rọ̀ kó má mú eléyìí ń ṣe bàbá Débóyè o. Bàbá Débóyè ni kò tí ì sọ tọ́lọ́run fi wọ̀n wọn, àbí wọ́n tí ì sọ tọ́lọ́run fi wọ̀n wọn. To kí n disrespect wòlíì Ọlọ́run. Má wá sí ìwà tó ní Kóìkì tó tútù bẹ̀rẹ̀ pẹ̀lú rí, máa gbá etí ẹ̀, máa fún ẹ lépè. Sọ fún bàbá Débóyè kò sọ tọ́lọ́run sọ fún wọn. That's all. Èmi ò ná Ọlọ́run rán mi sí wọn. Ìtọ́lọ́run bá ń sọ fún wọn lọ́wọ́ ní sáà yìí ní kọ́lọ́run kó jẹ́ ká tètè mọ̀. Kọ́ lè bá wa sọ fún ṣá, ṣó Ọ̀ṣínbàjò àti Tinubu ṣọ́ọ̀ṣì ìjọ rẹ̀ ṣá. I don't know. Kọ́ṣà rányàn sí Tinubu, kọ́dẹ̀ rányàn sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo àwọn ọba yẹn náà. Bọ̀kẹ́ máa sọ pé pray for Nigeria, pray for Nigeria. Ìṣìṣì máa wà sọ́dọ̀ mi o, ṣọ́run ẹ wá ni. Gbogbo èèyàn lè wọ́kọ̀. So, bọ̀ wọ́n ní bàbá wòlíì Ezekiel, wọ́n ní àwọn ní CAC General Evangelist. Okay, so CAC yẹn náà ni ó ní wòlíì mi kan náà sì máa ń gbádùn. Àjọ ṣàìsùn lánàá ni, irọ́ ni mo pa wọn, bọ̀ wọ́n máa ń ṣàìsùn every Friday. Okay, ṣàbẹ̀ CAC làwọn wà. Okay, ó dà pa abẹ́ CAC náà ni bàbá Nasiru Lai náà wà bí. Ẹ̀gbọ́n mi Abíọ́dún, ṣé mo right? Prophet Nasiru Lai. Ó dà pa abẹ́, ó dà pa àwọn CAC yẹn, àwọn máa ń tètè sọ̀rọ̀ síta. Ó dà pa àwọn bíi KICC, àwọn Redeem, àwọn èèyàn ń tètè sọ̀rọ̀ síta, àmọ́ why? Ó dà pé ṣé CAC náà ni bàbá Nasiru Lai? Ṣé CAC ni bàbá Prophet Adébáyọ̀? Ẹ máa bá mi kọ́ sínú kí tó máa ń sú mi lọ́rọ̀ wa nìyẹn. Tá bá ti ń béèrè question, ghost kan ní gbogbo wa, ẹ bá wa respond. If not, màá kọ́ pa program mi, màá dẹ̀ máa yá ọ̀run. Òun sì nǹkan tẹ́ máa ṣe fún mi. Kò sí point ká máa sọ̀rọ̀, kẹ́ máa respond. Kò make sense. Tí n bá kúkú sí ní live nísìn, ẹ ní rí nǹkan kan wò, ẹ lọ máa wò ìtàn ti ṣe tẹ́lẹ̀ ni. Live yàtọ̀ sí recorded. Tá bá ń béèrè àwọn question yẹn, bá wa máa type ẹ̀. Àfi tó bá yẹ pé delay wá sọ́dọ̀ yín ní tí mò ń sọ. Kò sí point. Ẹ bá ti dáhùn àwọn question yẹn, a máa move on. If not, kẹ́ máa wo bí ṣe ń jẹun tí mò ń fi tí ìjó gẹ̀. Kò easy ká máa jáde. Aago 7 àárọ̀ yẹ kí n ṣe wà lórí bed. A máa jáde, ẹ ní dáhùn question. Ẹ kàn sọ pé yes, ìyá mi fún mi lọ́lá, èwo náà ẹ̀kọ́ question tí mo béèrè, ṣé gbogbo wọn ní CAC? Ẹ hàn pé gbogbo ẹ̀ lèmi ń ṣe, but mo mọ̀ wọn dáadáa. Ní mo tẹ̀ gbọ́ bàbá yìí rí, bàbá Ezekiel, mo gbọ́ wọn rí. Ibo la ti fẹ́ rí sunshine nínú òtútù. Yọ̀wọ̀ gbọ́ pé cold weather ló wà ní London ni. Okay, wọ́n ní CAC ní bàbá pro. Ẹ bá wa máa respond. Ó máa fún wa ní joy pé kò ń ṣe ghost. Because ẹlòmíì rò pé ghost là ń bá sọ̀rọ̀. Wọ́n ní CAC ní bàbá Prophet Adébáyọ̀. CAC ní bàbá Nasiru. Those you mentioned came out from CAC. They are the product. Wọ́n appreciate gbogbo yín. Ẹ mú inú mi dùn láàárọ̀ yìí. Ọlọ́run amúnú gbogbo wa dùn. Ìgbìyànjú wa, Ọlọ́run ló máa dé ládé. Àwa kàn ń gbìyànjú ni. Wallahi tallahi summa billahi, mo send message sí CSI ní 6:30 láàárọ̀ yìí. Ó respond. Mo send message àwọn terrorists tí mo pín láàárọ̀ yìí. Mo kàn send message yẹn sí wọn. Gbèdúró pé tó bá jí wá rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló respond. Ó wà lórí fóònù mi. Ẹ ṣé gan ni. Now, wọn under CAC ní gbogbo wọn ti wá. So kí ló wá dé tí ó jẹ́ pé àwọn CAC yẹn ló ń sọ pé Ọlọ́run sọ fáwọn, Ọlọ́run sọ pé àwọn kankan fẹ́ ṣẹlẹ̀
Ọlọ́run ní Nàìjíríà bó ṣe ń lọ yẹn tí àwọn tó kù tí wọ́n jáde bẹ́ẹ̀. Mo ń béèrè ní o. Ẹ ṣé gan ni ìyá mi Adéfúnkẹ́, wọ́n ní Prophet Nasiru and Prophet Adébáyọ̀ at CAC. Thank you so much. Inú mi wá dùn ní sí pé because ẹ mọ̀ tá bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá respond ó máa dàbí àpé pé àbá ń waste time ara wa ni. Torí pé kò ń ṣe pé ẹni kí wọ́n life nísìn èmi ló wù mí lọ́kàn pé ká jọ sọ̀rọ̀. So inú mi dùn gan, ẹ ṣé gan ni. Bó kí ló dé táwọn bíi Redeem àwọn other ones yẹn tí wọ́n kì í ṣe àwọn ríran àbí sáwọn CAC nìkan lọ́lọ́run máa ń ní kọ́ ríran. So but àmọ́ kí bàbá Adébóyè náà àwọn máa ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ máa ń gbọ́, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wọn. I am not here to condemn o, farabalẹ̀ kó gbọ́ torí ẹni mọ̀ gbọ́ ẹ̀yán ni ẹ̀yin lẹ́ mọ̀ sọ àwa mọ̀ gbọ́. Mo wá bú bàbá Adébóyè o, ẹ gbọ́ mi dáadáa o. Mo kàn ń béèrè in tó yé mi. Okay, bàbá mi Fatai Ọládòsí wọ́n ní they are in God's spirit. So àwọn tó kù sí ní God's spirit. Ẹ má kí n waste time. Ẹ ká padà ká gbọ́n tí Àràbà. Mo kí ẹ brother mi Àràbà. Òkúṣẹ́. Ẹ má mọ Àràbà TV. Ẹ sọ pé mo ní òkúṣẹ́. Mo máa ń gbọ́ gbogbo program ẹ̀. Àwọn ń lọ round the clock gbogbo ẹ̀ làwọn ń gbé àti Mohbad àti gbogbo ẹ̀. Bọ̀ ilé tí mo gbọ́ láàárọ̀ yìí, ó múnú mi dùn. Ó fi ọkàn sí iṣẹ́ táwọn ṣe lára lọ nìyẹn. Olúkálùkù ló ní iṣẹ́ tó ń ṣe. Ó ti máa jà yẹn, ó ti mú kíní tó máa jù tájà yẹn máa morning. How are you? Oh, thank you. Beautiful weather. You go over this only how long for? Mo kí ìyá mi Olúṣọlá Fatuase, ẹ káàbọ̀ sórí ètò wa. Ìyá mi Fúnkẹ́ Akíntọ́lá ní good morning. Those Pentecost pastors you mentioned will not talk because they are the one benefiting from most of the politicians. Okay. Ẹ̀gbọ́n mi bí ọdún àjọ ní ìṣẹ̀lẹ̀ ńlá ó ṣẹlẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ ti lójú ẹ̀ báyìí. Ó ti lójú ẹ̀. Náà mo ní ìṣẹ̀lẹ̀ ńlá fẹ́ ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yẹn? Bàbá wòlíì Ẹ̀sìkáyà tí wọ́n jẹ́ general evangelist fún ìjọ CAC ní gbogbo àgbáyé. Ẹ má bínú, ṣe rí èmi kò gbọ́ program yẹn, mo ṣe wá gbé lè dáadáa, mo ṣe wá gbọ́ nísìnyí. Ẹ ṣé gan ni Àràbà, ó explain who the man is. Ẹ rò pé bí àgbà tí mo kọ wà láì bí ṣe jí mo ti jí màá bí ẹ máa pè mí whatever Ọlọ́run ti bá ń pè màá wá dìde lórí bed màá wá lọ sórí social media ilé ìlú wa pop up. So mo kí bàbá wa Prophet Ezekiel, the general overseer of CAC. Ọlọ́run àtúbọ̀ máa kàn sí yín láti London. Mo ti ń kí yín bàbá, mo ní láti mọ̀ yín, ẹ ní láti mọ̀ mí, mo ní ìdí nọ́mbà yín. Ìtọ́lọ́run bá ṣàti rán yín, òun ni kẹ́ máa bá wa sọ síta. Bàbá sọ̀rọ̀, wọ́n dé lẹ́kùn kan, wọ́n ní Nàìjíríà pé ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yìí yẹn? Ẹ ká lọ, ẹ jọ gbogbo ẹ̀yẹ yẹn ètò ìkọ̀sẹ̀ mọ́wọ́ ni o fún gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá lóore ọ̀fẹ́ tẹ́ kọ́ máa kọ̀ sí ẹ máa bá ń pín ẹjọ́ kò fàìrà gan. Torí ọ̀rọ̀ Nàìjíríà ti dojú ẹ̀. Ọlọ́run lòun ti ṣe tán. Ohun tí bàbá sọ nìyẹn o. Ìpàdé ńlá kan lọ lọ́wọ́ báyìí nílùú Èrè Ìpínlẹ̀ Èkìtì. Ibẹ̀ ni bàbá sọ pé Ọlọ́run fi hàn àwọn wípé àwọn rí àsíá mẹ́ta tó dúró. Pé Nàìjíríà ó là sọ́nà mẹ́ta. Èmi kọ́ mo sọ kọ́lọ́ bẹ́ẹ̀ bí ẹ̀rí náà jẹ́ mi lọ́wọ́ sọ. Ìgbà mi ò mo fi hàn yìí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn ó jọ gàdé kò jọ gàdé. Ó mọ̀ fi ẹsẹ̀ méjèèjì tí o wà nígbò lọ́sẹ̀ wọn sọ. Náà ẹ̀yin èèyàn ní ìjẹta òde ìjẹta àbẹ́lọ́kọ́ nìyẹn. Oníṣẹ́wù Sanni ẹ̀mọ olóṣèlú former senator ní Kaduna kọ́ nìyẹn yes. Ó sọ̀rọ̀ kan ó ní lókè ọya lọ́hùn àwọn Haúsá àwọn Fúlàní wọ́n ti ń rí gúrùpù ara wọn ti ń kóra wọn jọ. Ṣé ń gbọ́ dáadáa tó ń jáde dáadáa? Ẹ wá ohun tó bá sọ wá pè nìkan ó ní former president Ààrẹ Buhari wíwẹ̀ ló fẹ́ gbà wọlé. Now ẹ̀yẹ jìbì kìíní ẹ máa wò ẹ rò fàáyì
ó lọ sọ́dọ̀ Buhari Àtíkù Abubakar ó lọ sọ́dọ̀ Buhari Kwankwaso ó lọ sọ́dọ̀ Buhari ìyá àwọn top politician wọn ṣẹ́gbẹ́ something happen ẹ wá wọ́n wọ́n ní ìjọba Tinubu tí àwọn lọ́rùn wọ́n ti ń gbìmọ̀ wọ́n ti ń ṣe tí wọ́n fẹ́ ṣe lókè ọ̀yà náà náà èmi kọ́ mu sọ ṣé Wùsánà ní gbogbo pépà pé náà bàbá wò lé ẹsẹ̀ káyà wá sọ̀rọ̀ ṣe àìní náà kọ́ lọ́rọ̀ yẹn eléré wípé Ọlọ́run ló fẹ́ kún Nàìjíríà sí mẹ́ta náà ẹ̀yẹ ń play fọ́nrán yẹn fọ́nrán yìí ètò tí wọ́n ń ṣe yìí ṣe ètò tí ó gùn jaburata káàkiri fún ra wa létí tẹ́ẹ̀ bá lè gbàgbé àwọn bàbá wa sọ nǹkan kan wọ́n ní wípé alágbẹ̀dẹ tí bá ti ń lórí lójú kan wọ́n lámì owó àbẹ̀ ẹ wo ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń jáde rò wọ́n bàbá ẹ̀kọ́ tí ẹ sọ̀rọ̀ ló jẹ mọ́ tí Ọlọ́wọ́ bá fi gan bàbá ẹ̀sìn káyà kò ní sanwó lójú gbangba lójú gbogbo ayé ní bàbá ẹ̀sìn káyà ti sọ̀rọ̀ yìí o alágbẹ̀dẹ tó ń lórí tó ń lò lójú kan àbí wà bẹ́ẹ̀ ẹ má gbàgbé if you look at what is going on in the country tẹ bá rí ilé tí ẹ mọ̀ pẹ̀lú nǹkan tó bàbá yìí sọ ni ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ olùgbé fẹ́ já ó lè máa já ẹ̀yìn èèyàn ẹ wo ẹ má jẹun lójọ́ pọ̀ ẹgbọ́n tí bàbá sọ lónìí lórí òkèèrè òkìtì fọ́nrán yẹn lélẹ̀. Please, including people. Listen. Also, write it down. Nigeria máa pé mẹ́ta. Nigeria will be divided to 3. Write it down. Because ẹjẹ́ sọ̀rọ̀ sí tọrọ wà Ọlọ́run ti gbọ́ igbe àwọn ọmọ Yorùbá. This is what we have been saying. ẹ lè lọ́gbọ́n ìtókù lọ́dọ̀ àràbà mo kí brother mi ẹ kúṣẹ́ mo kí gbogbo èèyàn wa ìyá mi Bukky Gold mo kí yín mà mo kí gbogbo àwọn tí wọ́jọ́ ní làákàyè mo kí ìyá mi Adéṣeun Adélani bàbá onílù fẹ̀tù mo kí láti gbogbo Kwara State lẹ́ ń ṣe ń bẹ̀ ni kìrìsìtẹ́nì lẹ́ ń ṣe ni aláwo lẹ́ ń ṣe ni mo kí yín ìlú tọ́lọ́run gbàdúrà ẹ̀ ní Kwara kódà ọmọ kan tí mo kọ́kọ́ fẹ́ ìjọ náà lọ́hùn náà pọ̀ mọ̀ lọ́rin ni níṣì mo ṣe wọ́n understand gbogbo kinní yẹn kó tó di polú ẹ̀ wá settle down ibẹ̀ ló ti wá kàwé ó ti padà sí Nàìjíríà nísìnyí very brilliant girl òun náà ti marry ó dàbí ṣe gbọ́dọ̀ pé ó ti ní ìbejì she's doing very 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 brilliant girl mo kí gbogbo yín pátápátá Ideo Mike Tony, as a matter of fact, Mr. Koiki, CAC member doesn't benefit from the zoo country like the Pentecostal churches. So yẹn lọ́lọ́run ṣe ń fìràn wọn tí kò fìràn wọn àwọn Pentecostal àwọn kan ní political churches ni wọ́n kò ń ṣe pàdúrà ọgbà níbẹ̀, but it's just that they are not saying exactly the situation that we are facing in the current state of Nigeria today, which a lot of us expect them to do anyway. So coming back to the discussion, ẹ má bínú kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ tá ní máa fi òyìnbó sí láàrin méjì. Ó dà pé Instagram wọ́n ti tamper pẹ̀lú platform mi wọ́n jẹ́ kó lọ live mọ́. Sorry, there was an error with your broadcast. Oda. So no problem. Mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa pé ẹ̀yin tí ẹ ń bá wa fi àdúrà. Okay, Mr. Fatai, one brother, I saw your video yesterday. God will be protecting you, sir. Uncle protect one all unfair. Jori, in time for riro, ó dìgbà tá bá parí ìrìn àjò yìí la lè sọ síta o. Bá dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run arrest gbogbo ẹ̀ mọ́lẹ̀. And I'm not joking. Tẹ́ bá gbọ́ táwa media tá ń sọ̀rọ̀ pé in time for riro nínú ilé, kò ṣe máa sọ síta ni o.
kò ṣe mí nìkan máa ń sọ bẹ́ẹ̀ o, kò ń ṣeré o, to come out and be talking and be challenging evil authorities tó ń ṣe Nàìjíríà nìkan, we're talking about the global world. Kò ń ṣeré o, Ọlọ́run ni agbójúlé o, agbójúlé anything o, Ọlọ́run la gbójúlé àti ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi àdúrà fi arrest ẹ̀ mọ́lẹ̀. In tá à ń fara rọ́ no be wàsá o, inú ìwé tèmi èmi ní ti máa kọ, ìtọ́lúkálukú máa kọ́ ní tiẹ̀ yàtọ̀. So, but let's leave that on the side. One thing we got to understand is that Nigeria failed to work. Moki, Mr. Waris Jinadu, is because the foundation of what was put together is not for us. Ibi tí mo kàn fẹ́ ká máa darí àdúrà sí nísìn, ẹ̀yin tẹ́ ń fi àdúrà, tẹ́ ń fi ń bá wa push ẹ mọ̀ pé ọ̀rọ̀ làwa ń sọ. Ìtọ́lọ̀ fi tó fi jí kí àwa nìyẹn máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ pani, àdé ní sọ̀rọ̀ sọ. Ìtẹ́yìn lè bá wa máa ṣe ni pé ẹ bá wa máa fi àwọn àdúrà yẹn kẹtúbọ̀ bá wa sọ fún Ọlọ́run pé nínú àánú ẹ̀, nínú ọlá tó ní tó jẹ́ pé igi ewé tó wà níbí báyìí ó ní ẹyọ kan ò ní jábọ́ àfi tó bá ń ṣe ẹ̀yìn òun. Gbogbo ohun tí ó máa jẹ́ kí ìran Yorùbá kó tètè bọ́ níbi tá a délé ní kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́. Tó bá ń north kó bá Tinubu jà kí Tinubu lè padà sílé. And like I always say, tí Tinubu bá padà sílé, it's gonna be of the benefit for everybody. But the fact that ó ṣì wà níbẹ̀ is a threat and is a danger to the democracy tó wà lọ́wọ́lọ́wọ́, because they have never witnessed they're not yet to say that Tinubu is the perfect, but the fact that pé ó wà nínú system yẹn nísìn ó ń fún wọn ní migraine, ó ń fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ migraine, because ẹ lọ gbọ́n tí mo bọ̀ màmá lo fóònù yìí tí Instagram ò bá ṣiṣẹ́ tó bá rí wa kọ́ wá wá sí bíbá ẹgbọ́n kan tí ẹ rántí orí Linda ni mo ti rí lánàá, máa ń follow Linda dáadáa. Ẹgbọ́n kan tí Mama Peace tó sọ, the former wife of the former president, no, not former, ìyàwó former president Goodluck Ebele Jonathan, ẹgbọ́n tó sọ ní bíbá. Ó ní tẹ́ bá pé òun sí villa òun ò ní padà lọ. Ẹ ní láti lọ́kàn bá gbọ́ mi. Because the stress is so much. The stress of Nigeria is so much. The stress of Nigeria is so much. If God managed bring you out of it, you should glorify If God. God brings you out of it, you should And glorify thank God for God. the Lord's doing. Because it's marvelous in His eye. So, every one of them, ìyàwó Tinubu náà wà ń bẹ nísìn, a máa travel, a máa lọ represent the federal government of Nigeria as the wife of the federal government of Nigeria. But the fact remains is that by the time tóun náà bá ṣe tán, a máa give our speech by, if God brought you out alive, if Jesus brought you out alive from that Nigeria is a difficult. Why then are you not doing the needful now? Jonathan's wife, the same rhetorics, mo fẹ́ play gbogbo kìíní ẹ̀dẹ́lẹ̀ ni, ó wá ń pe God again. After tí Jonathan ní opportunity láti gbé full stop lé Nigeria ní 2014, Jonathan would have become the great person lẹ́ni if he has done that. But nítorí ambition tí wọ́n nìkan, eléyìí tó ń sọ yìí nítorí pé wọ́n lose ni o, because Jonathan went again and wanted to contest kó tó di pé Tinubu ní no, àwọn máa end the regime, àwọn máa kọ́kọ́ lọ kó Boko Haram wọlé, bóyá Tinubu mọ̀ nípẹ́ o kò mọ̀ nípẹ́ o, it is the agenda of the APC àtàwọn West. Whether Tinubu mọ̀ nípẹ́ kò mọ̀ nípẹ́ is not the issue. The fact is that Tinubu lọ gbé Buhari wá
ó gbilé wa lórí. Ẹ wo damage tí Buhari wá ṣe. Now mo kàn tún fẹ́ sáré gbé débẹ̀ cause fóònù tẹ̀ máa wúlò láàárọ̀ yìí. Bẹ́ẹ̀nu sàn ẹ jẹ́ lọ mú fídíò kan wá. Ẹ̀gbọ́n tí Ṣeun Ọ̀kínbalóyè máa release pẹ̀lú interview tó ṣe pẹ̀lú arákùnrin kan ní èmi. The federal government today announced the suspension of Mr. Okoye has been declared wanted by the Independent Drug Practices and Other Related. Say that in terms of fighting corruption, Buhari government was a failure. I would say so. Yes, I got a letter from an American law firm saying that they have assets or access to a bank account in Texas that has of what $69 billion proceeds from stolen crude oil. They mentioned the name, Africa, and the government did not take action. Nothing. Mr. Malami told your wife. Yes, he's a very powerful man. Doesn't all Blah know that I'm a very powerful figure in this government? That this is our government. There was this case of somebody will recover 80 S-Class Mercedes-Benz car, brand new, 80 brand new S-Class, armored plated, in a house in Jabi. Retired Major General Adamu Yusuf wrote a petition to my office saying that he was a whistleblower to a case that led to the recovery of $20 billion and 850 million gold bars. I can't go to the villa and arrest back. That was Pontin, my chief of staff. Exactly. That is just a tip of the iceberg. There are so much more. The full clip of that interview will be released later on at 7 p.m. So, lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ ń fi àdúrà tẹ́yìn fi ń bá wa jagun, ẹ kò bá wa sọ fọ́lọ́run pé whatever tí ó máa ṣẹlẹ̀ sínú Nàìjíríà tí Yorùbá máa fi lọ, from his own mercy, from his own creator, tó jẹ́ pé whatever your belief, Christian ni, Mùsùlùmí ni, oníṣẹ̀ṣe ni, let's direct that prayer. Ẹ̀yẹn wá fi ìtókù sílẹ̀ káwa máa tó lẹ́yìn, because something will erupt and a lot of things will erupt. A lot of things is gradually. Forget about Nigeria as a big country. Tó bẹ́ẹ̀ kò sí nǹkan kan tẹ́ lè ṣe náà, kò ń ṣàwọn la fi ṣe o. In tó fẹ́ ṣẹlẹ̀ sí Nàìjíríà, ó ti rìn, ó ti wọnú lé, atẹ́gùn yẹn ti ń fẹ́, ó ń lọ báyìí. It is just going to materialize. When is what nobody knows. Mo lè sọ fún yín nísìnyí pé lọ́túnla o, gbogbo ẹ máa dàwó. No. But what we are doing is that we are creating the awareness to first challenge what that country means. In any way, stop. They can't stop that. Nobody can stop that. And the more that awareness continue, and the fact that the country itself, sorry, ìsàlẹ̀ yín ó ti ń jẹ. Kill me by that. Funwa TV mo kí ẹ, brother mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Send voice to kan sí mi. Ó ní Mr. Koiki, bye. Mo response lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní wọ́n ti yanjú ẹ̀. We're trying our best. Àwọn kan wà ní máa gbóhùn wọn léraléra, but they are working gradually. Mo sọ fún yín pé ní October kọ́lọ̀ ṣọ́ wa dìgbà yẹn, committee kan wà. Mo kí yín kú ṣe takun. Olóyè ń bọ̀. 3 days a máa dún tá. Bọ̀ ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń béèrè pé níjọ́ òní rally máa jáde, Mr. Koiki, rally yẹn ti ń pẹ́ jù. Ẹ̀yin ṣe sùúrù. Ojú ló ń kán ìbòjì. Ṣẹ́rí ìbòjì nísìn, níbo ni ìbòjì wà nísìn? Ibẹ̀ yẹn ló wà. Tó bá máa yá nísìn, òun yẹn máa yí báyìí. A taná síbẹ̀ yẹn. Ojú ló ń kán ìbòjì, òun ń bọ̀ níbẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ibi tílẹ̀ Yorùbá délé ní, kò sí anybody tó lè sọ pé ọ̀rọ̀ Nàìjíríà ó sì ní ẹni àṣeyọrí kankan tó fi jáde nínú ẹ̀. Gbàdúrà fún Nàìjíríà, òun waste time rẹ̀.
ọ̀rọ̀ máa gbàdúrà fún Nigeria is not visible anymore. Pray for Yoruba land. Pray for us to succeed as quickly as possible, because the Northerners' agenda is to keep everybody down. Moke, brother me, Oluwaseyi, Ferrari, Femi. Let us, mighty Bo, thank you so much. Let us hold firm. People might say, it is not going to be possible. Amanori Babangida, Amanori Obasanjo. No. Ọlọ́run ni kí ẹ̀yin máa sọ fún. Ẹ sọ fún Ọlọ́run ti Kristẹni, ẹ sọ fún Ọlọ́run ti Islam, ẹ sọ fún àwọn irúnmọlẹ̀ wa pé kó jọ ọ̀rọ̀ lẹ̀ Yorùbá a fẹ́ jẹ́ kó tètè pull out kúrò ní Nàìjíríà. A fẹ́ kó pull out kúrò nínú Nàìjíríà. Then tá bá ń sọ pé a fẹ́ kó pull out, a lot of people mix this up. Sherry, Kwara, Kogi State, Ondo, Ekiti, Osun, Oyo, Lagos, Ogun State. Ilẹ̀ yẹn, oralẹ̀ ni, oralẹ̀. Onílé nínú ẹ̀ ni, onílé nínú ẹ̀. That space, mo kí brother mi Adébánjọ, ẹgbẹ́ wọlé share button kẹ́dẹ̀ like program mi. Èèyàn 9 péré ló ṣe like ẹ̀ lórí Koikimedia, and 93 are watching. Àmọ́ pa àwọn tó ní 3 kan wà, àwọn yẹn wọ́n wà níbí báyìí o. Wọ́n wò mí bá wọ́n ti change orúkọ wọn so that ká má bàa mọ̀ pa wọn ni. Àwọn colleagues ìjìnlẹ̀ Marcus wọ́n ti deport wọn láti Turkey. 103 people have been deported from Turkey. Kódà èèyàn kan tẹ́ sọ pé ojoojúmọ́ ló ń deport wọn. Ìtò wáyà mi lẹ́nu pé ìjìnlẹ̀ ò lè stop Turkey government pé àwọn ọmọ Yorùbá tó ń bẹ níbẹ̀ àti gba country kọ́ máa ti deport wọn torí pé wọ́n ṣe ń bá government ìjà nílé. Mad people all over the place. One thing is that the fact remains, the existence of the name orúkọ yẹn gangan la fẹ́ change. A lè sọ pé a fẹ́ change ilẹ̀ wa ni. Tuta bá ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, ò mí pé a fẹ́ gbé ilẹ̀ wa tí gbogbo wa wà nínú ẹ̀, àtàwa tá wà nílé, àtàwa tá wà níta. Ilẹ̀ yẹn kí n tún pè lẹ́ẹ̀kan sí Kwara, Kogi, Ondo, Ekiti, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Lagos, those 8 states tó jẹ́ tilẹ̀ Yorùbá. Níjọ́ tí a bá ti gba Yorùbá country, Odùduwà Republic la fẹ́ pè ní, Yorùbá Kingdom la fẹ́ pè ní, whatever we want to call it. Mo kí yèyé Jọládé ẹ káàbọ̀ sórí ètò wa, ọba obìnrin ẹ ṣé gan ni mà. That will no longer be named as Nigeria anymore. As at now, it is called Nigeria. But the day tí ó bá ti wà official, bó ṣe máa wá wà official yẹn, òun là ń tò lọ́wọ́ báyìí. Àwọn kan yẹn bọ̀ ṣe fẹ́ jagun ni náà. But I gotta prepare for whatever eventualities, because we don't know what is going to happen. You might say that ṣé ọ̀rọ̀ ogun ló kàn nísìn. If you are following me this morning, since I've been up, you would have seen this, my post, that I posted this morning, that the report coming out is giving indication that, and I'll show you, Mumbo, Eje King, ton camera me saying, that is what it says. Insecurity, jihadis flooding Nigeria through Benin Republic. This was on the 21st of June 2024. Then that part of Sibiba. I can show you now. Mumbo. Insecurity, jihadis flooding Nigeria through Benin Republic. 21st of June 2024. So pé they play. Kò wá sọ pé kò tí sógun. Bíá ọmọ wa sọ fún nínú ilé epo ogun ti dé. Insecurity, jihadis flooding Nigeria through Benin Republic. Àwọn ló ń pè ní jihadis. Mashallah fún yín nísìn. And the last one here, mo nílé touch Twitter because that phone is not very good at all.
tẹ́ bá fún wa lówó màá lọ ra fóònù mi nígbà tẹ́ dẹ̀ fún wa lówó ilé ti lọ ń bọ̀ jẹ́ǹdà padà sí bíbá screen yẹn ti lọ. Mo kẹ́ brother mi ẹ̀gbọ́n mi dáadáa bàbá dáadáa Mr. Waris Jinadu. Insecurity, jihadists flooding Nigeria through Benin Republic. Mo kí Ẹkúnlé Bakers, mo kí ìyàwó Ifágbémilékè, mo kí gbogbo ẹni tó wà lórí ètò. Mr. Ọláyẹmí, mo kí yẹn lórí ètò. Now, whether we like it or not, at one in economic war, they've decided to make life unbearable and uncomfortable for millions of our people. I am not talking about 1 or 2 or 3 of you that has the wealth, or 2 or 5 of you that are making your money. These are, yes, Mr. Larry Jinadu, jihadis are Islamic extremists. They don't believe in your Islam. Muslims Yoruba or believe in it. So, and the Christians, they need to wipe you out as quickly as possible. They need to convert every single one of us back into Islam. These are the reason why Agbodo prepare mind. While diplomacy will continue, while negotiation will continue, it is also important that all our governors protect the entity. Yoruba. The country is still running. Prince Olanrewaju Mokin Abisogun Mokin Wentembe ní gbogbo ìgbèríko ní gbogbo corner nílẹ̀ Yorùbá àtẹ̀yìntẹ̀ South Africa àtàwátàwà ní Asia, Europe and gbogbo bitabawa. We all know that Malafia told us some years back. Let me ask this question. Is there Moki Richard Alaba? Only Nigeria is in its last stage of breaking. There's no doubt about it. I can pray key break up here. Komani much ripple impact in the destruction of Yoruba land, because that is what they want to do. Already they've destroyed Yoruba land, but one Kakaki Sosoma Jekini kon eba mi pari e. Wọ́n ní kàkà kí kinní kan máa ṣe kinní kan òun lọ̀rọ̀ tó fi ṣe fún wa nísìn. Ẹ bá mi parí ẹ̀ ẹ̀wọ̀n pé èmi ò gbọ́wé dáadáa. Kàkà kí kinní kan máa ṣe kinní kan òun ni wọ́n fi ṣe fún wa. Already, they've strangulated every one of us. Àtàwátàwà níta àtẹ̀yìntẹ̀wà nínú ilé wọ́n ti strangulate wa. Ẹ wá máa wonder pé but kí ló dé táwọn olóṣèlú wa tolerate gbogbo kinní? They are also puppets. Puppet gidi ni wọ́n. They are puppet to the northerners and they are puppet to the international criminal countries tí ó ń fún wọn ní directives. And each one of them, they are only protecting their own interest. Interest tí wọ́n don't protect. Well, protect interest gbogbo tiwa. So they will do everything. Wọ́n ní kàkà kí a má jẹ ṣèṣe a fi ṣàwàdànù ni. Ẹ ṣé gan ni àwọn tó gbòòwé ti bá mi parí ẹ̀. So what do we do? Kí ni a gbọ́dọ̀ ṣe? A ti report for UN. Ṣé UN máa dá sí? No. Ẹ ṣé gan ni bàbá mi Abíọ́dún George. Kàkà kí ó má jẹ ṣèṣe a fi ṣàwàdànù ni. So they will be ready to make sure that they destroy more of the Southwest. Katolo. If the governors were smart, ori won pe ni, because tó bá ipò ori won pe, what they should be preparing for is the worst case scenarios. The eventuality tí Nigeria bá pín in a painful way, ìyà máa jẹ àwọn tí wọ́n dá wàhálà sí wa lọ́rùn. We will make sure that kó country wa nígbà tí country yẹn bá dé, kódà tó bá marry gan tó jẹ́ o marry wọn, is either you go with them because it will be very difficult to trust them, and I'm talking about the Fulanis. Àwọn DMB méjì kan wọ́n lè ní wọ́n wà okay wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, but people that are doing evil will continue to do evil within themselves. How do we prepare
for the worst case scenarios. What we are doing right now, bringing the awareness, creating the conscious mind. Why do we have Nigerians deported from Turkey? They are criminals. Okay, in Nigeria about that, they wouldn't have traveled in the first place. Most of them Turkey dada. It's a place that my family visit frequently. And I have dozens and dozens of evidence. But go shame in the release our information here. What she jack shit in Turkey? Drugs at the water thing bawo. I want about it knock tobatic back. Don't shake me one. I don't knock you. Àwọn owó tó bá ń bọ̀ Turkey allow pé kówó yẹn wọnú ọ̀dọ̀ wọn láti bẹ̀ wá fi rajà wá gbé wá sílé Ìgbò ń ṣe Yorùbá ń ṣe ẹ bèrè lọ́wọ́ ìjìnlẹ̀ á ṣàlàyé fún yín ẹ bí ìjìnlẹ̀ ẹ̀yin tẹ́ ṣe ń fọ́lù ẹ sọ pé mo ní mo parọ́ mọ́ pé kí ló ń ṣe gangan ní Turkey because it's a country that doesn't have rule of law wọ́n ní rule of law kankan. Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ brother mi báwo ni Manchester láàárọ̀ ẹ̀. So let us come back home again. Ṣé àwọn wòlíì tí wọ́n ríran yìí tí wọ́n sọ pé Ọlọ́run fi àsíá mẹ́ta wọ̀n wọ́n Prophet Nasirullah sọ pé àsíá Nàìjíríà ẹ̀jẹ̀ ń ṣàn lára ẹ̀ tẹ́ bá lọ gbọ́ ọ̀rọ̀ yẹn Prophet Adébáyọ̀ sọ pé Nàìjíríà máa pín Prophet Tibetan ní kò sọgbọ́n ẹ̀ Nàìjíríà is on the last lap. But it's on the last lap. But ṣé akọ̀má jókòó àní ọ̀dà Ọlọ́run àti ìṣàkóso Nàìjíríà máa pín ọmọ Koiki máa sùn máa jí ká máa wùjọ́ tó máa pín kò ní wá bẹ̀ yẹn o. Mo kí àmì Bọ́lá Ayọ̀délé Odia, thank you so much. It is not going to come like that. It will come with a lot of effort, which is what we are doing right now. The effort that we are putting in, the money that we are injecting into it, and the precious time. We all started in what we can call a formidable family. We didn't know each other. All of a sudden, we started, becoming a family. Ìyá mi kan pè mí láti America lánàá. Voice tó fi sílẹ̀. Igbe ẹkún ló wà nínú voice yẹn. She's somebody that I know through, this, Yoruba nation. Nígbà tí mo gbọ́ voice yẹn, wọ́n ní bàbá Koiki ẹ pè mí o. Ẹ pè mí. Wàhálà ti dé o. Kí ló ṣẹlẹ̀? Ṣé rí ẹ̀yin tí ẹ̀ ń sọ fún wa pé let's stick to Nigeria. The family were traveling between Benin into Nigeria. And you all know what could have happened. Even Timba go further. Ṣé rántí tó ṣẹlẹ̀ sí Prophet Moyo? No, Professor Moyo. After he returned to Nigeria since 1980, he came to Ghana, he was driving into Nigeria, he was stopped and extortion, he was even almost lynched to death. The children, mobile phones were taken away from them. I want to talk about phone one badge. So any man talk about phone. One nígbà tó bẹ̀rẹ̀ sí wo phone yẹn. Ṣé ẹni tó ń bá màmá ẹ̀ sọ̀rọ̀ l'Amẹ́ríkà? Ṣé international communication kan nìyẹn? Wọ́n ní wọ́n ń ṣe yahoo. Àwọn ọmọ yẹn ń try láti ṣàlàyé fún wọn pé a ṣe yahoo. Màmá wa wà l'Amẹ́ríkà. Màmá wa là ń bá sọ̀rọ̀. They didn't want to listen. Ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ àná ni o. Máa sọ fún mi pé they play. Máa sọ pé they play. Ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. Aago méjì time tiwa nìyá yẹn pè mí. Wọ́n get me, wọ́n fi voice sílẹ̀. But within the 1 hour and a half, mo return call yẹn padà. But the situation was resolved. But àwọn family yẹn san 150,000 naira kó tó fi àwọn ọmọ yẹn sílẹ̀. Kò ń ṣọmọ kan lọ dá dúró. Ó dà pé méjì pẹ̀lú àgbàlagbà kan tó tẹ̀lé wọn. 150,000 naira ni wọ́n gbà lọ́wọ́ wọn ní Benin Republic ní border yẹn lánàá. Ìyá yẹn mo á sọ fún wọn pé ká ṣáà máa dúpẹ́ pé it didn't go more than that.
They could have killed them. Accidental discharge, ló máa ń pè. You know what that means? Trigger fire. Ọlọ́pàá kò gbọ́wọ́lé trigger. Ìbọn yẹn á dẹ̀ lọ sínú okùn tiẹ̀ and you will die. O lè ní Koiki mama make it up. Ó ti gbàgbé ni màá rán ẹ létí. Kọ́lọ́ bá wa fọ̀run kẹ́ sister wa lawyer. Ọmọ ṣebí Kọ́láwọlé mo kí ẹ. Ẹ rántí Bọ́láńlé Rahim. She was a lawyer, a Yoruba woman. A máa gbọ́ pé ìbejì wà nínú ẹ̀. Wọ́n máa lọ ra pizza ni wọ́n náà ń bọ̀. Wọ́n fẹ́ ṣe U-turn. Ní ọlọ́pàá tí ó ti mọ̀ gógóró yó. Tí kò jẹ́ kó wà ní duty. Tí kò jẹ́ kó wà ní duty. Mo kí bàbá mi Tòkunbọ̀ Àjọṣe. Ó máa gbọ́wọ́lé trigger. Ìbọn yẹn máa lọ sára mọ́tò. Inú mọ́tò mà làwọn yẹn jókòó sí. Kò tẹ̀ ń ṣàwọn tètè ti bọ́lẹ̀ ní mọ́tò tó yẹ pé wọ́n lè yìn wọ́n níbọn kọ́ kú dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ìbọn yẹn máa penetrate mọ́tò. Ìbọn tó penetrate mọ́tò ó máa ba ẹni tó lóyún níkùn. Àtẹni tó lóyún àti olóyún àtàwọn ọmọ méjèèjì tó wà nínú ẹ̀. Wọ́n máa ti jọ́ náà ní pé mo kàn rán yín létí ni a máa ń gbàgbé. Ẹ má tẹ̀ tí sọ Tolúlọpẹ́ ló ti nítorí kò sẹ́ni tó máa rántí Tolúlọpẹ́ máa ti pẹ́ díẹ̀. Ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. 150,000 naira ni wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ yẹn látara pé wọ́n ní wọ́n ń bá ìyá wọn sọ̀rọ̀ l'Amẹ́ríkà. Wọ́n ní yahoo ni wọ́n. Wọ́n ní yahoo ni àwọn ọmọ yẹn. All these might mean nothing to an average Nigerian because ẹ ti wà nínú ìyà tipẹ́. So this kind of lifestyle, don't expect people like us. Kájọ wá gbé níbẹ̀, Koiki wá kọ́lé. Ibo mo fẹ́ kọ́lé ọ̀hún sí. Màá kọ́lé tí ọlọ́pàá ò ní respect mi. Màá kọ́lé tí road traffic ò ní respect mi. Ẹ ṣàgbọ́n tó ṣẹlẹ̀ sí èmi ò like máa dárúkọ wọn lórí platform mi. Ìyá tó sunkún jáde pé wọ́n gba kẹ̀kẹ́ márúwá lọ́wọ́ òun lára àwọn APC member. Tó ní òun ò tẹ̀ jèrè kankan lára wọn. All these are part of the problem of a failed country that was never a country anyway. Tó yẹ kó olúkálukú máa lọ nílùú ara ẹ̀. But because a ṣe ń feel pé níjọ́ kan Ọlọ́run tá à ń pè yẹn táwọn ti CAC ti Ọlọ́run ṣé ọ̀nà kí mo máa ń gbọ́ ṣé Babalọ́lá CAC ni wọ́n àbí because mo máa ń gbọ́ Ọlọ́run Babalọ́lá báyẹn Ọlọ́run Babalọ́lá yẹn kò ní sùn. Ẹ̀ tó bá yẹ pé mo right ẹ bá fi sínú comment section. Tí Babalọ́lá náà ni máa ń gbọ́ Ọlọ́run Babalọ́lá wọ́n sùn. Ṣẹ̀dá Ọlọ́run Babalọ́lá yẹn ẹ̀yẹ bá wa máa sọ pé kó má sùn púpọ̀ mọ́. Ṣẹ̀wárà wa tó ní fá má wá sí bíbá kó wá sọ pé Koiki because mo máa ń kan. I will not tolerate that nonsense on this platform. Mo ní block yín but mo mọ ẹ̀yin kan. Koiki náà. Àwọn Ọlọ́run ti yẹn akọ́láfẹ́ àwọn Ọlọ́run nílẹ̀ wa ìwọ ní kó lọ máa ṣe yẹn okay ṣòro àwọn tó ń pọ̀ Ọlọ́run Babalọ́lá yẹn fi wọ́n sílẹ̀ jẹ́ kó máa pe Ọlọ́run Babalọ́lá torí pé Ọlọ́run Babalọ́lá wọn kì í rí wọ́n ní CAC ní Ọlọ́run Babalọ́lá ẹ̀ṣẹ̀ mo kàn fi confam náà mo mọ kàn fi confam mi ṣe rí ẹ̀yin tẹ wá mọ àwọn àfáà ńláńlá àwọn àfáà kan ti kú but a ṣe ń fi ọlá àwọn afẹ́ ń tọrọ bàbá Ṣéhù Lágége lọ́dí alátàlá ni. Gbogbo àwọn bàbá yẹn kúnkún ṣì burúkú wàá súnmọ́ wọn wàá sọ fún wọn pé ṣé orí Nàìjíríà tá ti ń gbàdúrà fún yẹn ẹ jẹ́ kó end ẹ jẹ́ ká túbọ̀ máa fọlọ́run ìyẹn ká máa fi bẹ Ọlọ́run fún ilẹ̀ Yorùbá torí pé danger tó ń ṣe sílẹ̀ Yorùbá ṣé ìtì bí géètì ṣé mo pé mo ti rántí mọ́ ìyàn kan ló ṣe rán mi létí ẹ̀gbọ́n yẹn pè mí láti Australia wọ́n ní Koiki àwọn mọ̀ pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ gbogbo ẹ̀ ó quiet díẹ̀ nígbà kan mo ní yes normal nìyẹn moving train ni tí train bá débì kan ní gbogbo ibi tẹ́ bá wà lágbàáyé tó o bá tẹ̀ slow down tó bá dé platform kí ló máa ṣe ẹ̀yin tẹ́ ti wọ train rí ẹ ṣáà wọ Nàìjíríà náà tó bá dé Ògbómọ̀ṣọ́ tó wá ṣọdún tí mo rí Adélékè tó lọ welcome yín nínú darkness kò sí náà but ó ṣà welcome yín pé kọ́ lọ máa ròyìn bọ̀ látẹ̀kọ̀ ẹ̀yin tẹ́ lówó ẹ̀yin tẹ́ ti lọ hustle lẹ́kọ̀ọ́
because mo mọ bí èèyàn ṣe lọ sí Èkó tó rówó lẹ́kọ̀ọ́. Ìdí tó ṣe rówó lẹ́kọ̀ọ́ ni pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣèkà fún yín pé inú Èkó yẹn ẹ̀ ní rí ti yín ṣe níbẹ̀, kò ń ṣèpè. Wàá máa struggle. Báwo ló ṣe máa wà lẹ́kọ̀ọ́ fún 6 months? Ọdún ń bọ̀, o ò rówó mọ́tò láti fi drive family ẹ̀, o wá ń dúró kí gọ́vnà gbé train, ẹ wá park ara yín bí sardine. Ṣorí pé kò make sense. Èkó tó dẹ̀ jẹ́ kó jẹ́ ọlá èrè fún gbogbo ọmọ Yorùbá kò jẹ́ nǹkan kan fún wa mọ́. Àwọn ọmọ Ìgbò àwọn yẹn yá take advantage, ẹ máa blame wọn ni. But a máa ń blame pa ọmọ Ìgbò nìkan ló ń jẹ Èkó. Ṣe rí àwọn tó ń jẹ Èkó, wò mí dáadáa, máa sọ fún yàn kankan, foreigner ni wọ́n. Má ní mi ni mo sọ. Waris Jinadu, bàbá mi ní lawyer Bolanle lost her life and pregnancy in the hand of a cow citizen in the zoo uniform. Ẹ ṣe gan ni. Súnmọ́ mi dáadáa. Ṣòro àwọn tó ń jẹ Èkó, àwọn tó ń jẹ Èkó, foreigner ni wọ́n. Lọ bèrè lọ́wọ́ àwọn tó ń pè ní Lebanese. Wọ́n pè bọ̀bọ̀ kan ní àwọn tí Tinubu ṣe má níbẹ̀ ló ti gbọ́ o, súnmọ́ bíbẹ̀. Àwọn tí Tinubu ṣe gbé contract tó máa ṣe títì tó fi ṣe láti Èkó. Wọ́n ní ṣe títì yẹn ọ̀bọ̀, wọ́n fi ṣòro àwọn parent yín, ìyá mi Ìyábọ̀ mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn títì tí wọ́n náà fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ fi fa owó jáde ni, wọ́n need owó yẹn dẹ̀ wà níbi tó ń pè ní pension fund. 20 trillion ni wọ́n máa gbé jáde nínú ẹ̀. Ṣòwárí mọ́mì tiẹ̀ tó ṣì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tó ń sọ pé wọ́n Nàìjíríà. Ṣorí by the time tí mọ́mì ẹ̀ máa fi ṣe tán ní Lagos láláwúsá ó máa tọrọ jẹ ni. Forget it, dáàdì ẹ̀ bá ní prostate cancer tẹ́kùn ẹ̀ wú tó bá gbé dé hospital wá ní kẹ́ lọ àgbàgbó fún tó máa fi kú dànù. Ṣọmọdí owó pension fund tí wọ́n fẹ́ tọwọ́ lé nísìn tó bá ti gbà jáde àwọn Ṣàgórì ó máa tó ń pè bẹ́ẹ̀ bàbá criminal olè ayé àtàrún Ṣàgórì ló ń pè wọ́n. Now gbogbo ẹ̀yin tẹ́ máa ní yes àwọn ọmọ Ìgbò take advantage torí àwọn ànàgẹ̀rẹ̀, but nísìn in tó lè stop gbogbo kinní yẹn òun ni pé ká sọ fáwọn olóṣèlú wa ní South West pé ṣe Nàìjíríà mọ́. Nàìjíríà yẹn àṣemọ́ pé wà interested in Nigeria anymore. But wọ́n ò ní dáhùn, wọ́n ò ní gbọ́ sí wa. So kí la máa wá ṣe fún àwọn tí wọ́n ò ní gbọ́ yìí? Kí la máa ṣe fún wọn? Kò wá ń ṣàwọn Lebanese nìkan. Súnmọ́ bíbà máa nà gbọ́ lẹ́nu mi o. UK máa pariwo sí UK náà máa wà lára àwọn tó máa ń tó ń jẹ lára Nàìjíríà. Wọ́n náà ń ṣe trade UK. Ìyá kan pè mí ní UK ní bíbà a ṣe ń san royal ṣé ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ṣé royal tax la máa pè àbí royal duty a ṣe ń san fún UK. Wọ́n gba ìṣàkọ́lẹ̀ lọ́wọ́ wa ìṣàkọ́lẹ̀ a ṣe ń san ìṣàkọ́lẹ̀ fún ìlú yìí. Sọ pé dey play. Sórí gbogbo ìdí tẹ̀yìn tí ẹ wà ní òkè òkun ní Nàìjíríà tẹ̀ ń tì sí fara yín tẹ̀ wá ń sọ pé Ọlọ́run máa restructure Nàìjíríà tó máa fi dá. Ẹ ṣe darapọ̀ mọ́ wa ní Mighty Boat ẹ dẹ̀ ti ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan dáadáa. Kí ni way forward? So gbogbo tí mo sọ látẹ̀ nǹkan yìí nísìn tí mo way forward. Mighty Boat ẹ sọ pé what is the way forward? Wá dá yín lóhùn àwọn tó wà ní comment section. Torí tí bá ní dá yín lóhùn màá tún máa béèrè pé wọ́n máa yẹ pé Fúlàní ni. So gbogbo tí mo sọ látẹ̀ nǹkan nísìn tí mo way forward. Wà nù Nàìjíríà gbá yẹn òun ni way forward. So gbogbo tí mo ti ń sọ láti 1 hour nísìn tún béèrè pé kí ni way forward? Way forward náà ni pé ká kúrò ní Nàìjíríà. But a ní kò ní dìjà. Òun náà mo ti rí. Because bẹ́ẹ̀ ṣe béèrè question wọn wọ́n dà pé a ní pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ṣé okay Nàìjíríà ṣiṣẹ́ fún yín ni? Kò ṣiṣẹ́. It's not a country. The way forward is for Yami Yaboni. We need to deal with the thieves inside our vicinity. Then also deal with ṣẹ́rí díìlì yẹn Yami jẹ́ ká gbé sábẹ́ ẹ̀kún. Ṣẹ́rí expectation yín nísìnyí pé kí Koiki jáde. Ó yá alọ́dàlúrú. No.
àdàlú kankan rú mọ́ but M1 yẹn ṣẹ́ríjọ́ ta bá ti bọ́ sórí M1 tí wàá máa ju ti Kenya lọ but I need a war. Kogi wà pẹ̀lú wa ẹni tó ṣe ń béèrè pé please carry Kogi state along níbo lẹ́yìn wà Kogi wà tó dúró dáadáa àwọn tí wọ́n dúró lórí Nàìjíríà there are many of them and they are not praying for anything out of Nigeria than keep every one of us in that loop. If you are waiting for America, ẹ wo interview tí Biden àti Trump ṣe. Àwọn tẹ́ ń dúró dè nìyẹn. They are not coming to rescue or save anybody. If you are waiting for the UK, that's it. In tí mo fẹ́ gbọ́ nìyẹn, ìyá mi Bọ́lá ní, we keep putting the pressure till they will answer us. Ṣé ráwọn olóṣèlú wọ́n lè bẹ́ ṣe ń rí wọn yẹn ọlọ́mbọ wọ́n lè gbogbo tó ń pè lólóṣèlú òun ni pé sójà máa tẹ̀lé wọn agbébọn dání tó bá dẹ̀ ṣàkàrà sójà kọ́kìbọn tó bá lọ akọ́kọ́ yin first kìíní sókè. What we are saying is that ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ ìbọn mọ́. The politicians in the southwest, come of end program at 1 hour, from all the state level, the federal level, the one representing us in Abuja, and the green chamber and the red chamber, regardless of wherever you are, ẹ jẹ́ ká jókòó, ká sọ̀rọ̀ bí ọmọlúàbí, and start channeling the cause of Yoruba people. But chairman tó ń ṣe ni pé almost the same topic tí Yèyé Dára ló mọ̀ gbọ́ program yẹn dáadáa because I was in between a lot of other things. But tí bá gbọ́ dáadáa, Yèyé Dára sọ pé wọ́n lo divide and rule. That has always been the agenda. Why táwa ń pariwo nísìn? Ẹ lọ wo tí Victor Taiwo ń sọ. Ẹ máa wonder pé ṣé ilé lónà òun jà fún Yorùbá nation? Akọ́tíkù yẹn tẹ́ bá ka títí orí á máa fọ́ yín. Ó dẹ̀ náà ti ń ṣe Yorùbá nation nísìn 23 years. Nínú 23 years yẹn ọlọ́pàá ò lọ gbérí. Ọlọ́pàá ò gbérí. Bẹ́ẹ̀ ni ẹ lọ máa dáwó sí ẹ̀wọ̀ ọ̀ràn míyàn 10 naira ní o. Ìwọ tó wà Nàìjíríà fún wa tí ó ṣe wà pẹ̀lú mi ò ṣe gan ni kò ní bàjẹ́ fún ẹ. A máa end program kò ní bàjẹ́ fún ẹ. Ọ̀rọ̀ mi 23 years ni Comrade Victor Taiwo lónà tí ń ṣe Yorùbá nation. Ọlọ́pàá ò lọ kanlẹ̀kùn gbérí. Wọ́n jáde ṣe rálì kankan rí. Kò jáde síta pé rálì lélẹ́yìí ẹ̀yàn ọmọ Yorùbá o. Bọ̀ tó bá kọ átíkù yẹn gbọ̀nàgbọ̀nà ni orí á máa fọ́ ẹ máa green á máa ṣe. Ẹ lọ wo directive ibi tó tún lọ nísìn. Àwọn tó sọ pé ọ̀rọ̀ one new Nigeria. That is the game. That is the game. Game pé báwa ṣe ń tì báyìí àwọn àtújáde wọn ní liberal làwa conservative làwọn ṣẹgbọ́n níjẹta táwọn kan ní political structure ló dá ká lọ fún political. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n tó wá yẹn mo ti dá mọ̀ nísìn. So tẹ́lẹ̀ mo ò mọ̀ bọ̀ ó dà pọ́n ló popular lórí Twitter owó yìí máa ń lọ káàkiri nìyẹn so máa ń wá platform tó fẹ́ spew rubbish ẹ̀ sí kò ń ṣe lórí platform tèmi. Platform tèmi bẹ́ẹ̀ ni Comrade Victor Taiwo book writer ó kọ̀wé ju kí ló dálẹ̀ lọ. Ìgbà kan ní kọ́ fóun ní owó kan tóun bá ti rí owó yẹn òun máa gba Yorùbá nation fún wa. Ẹ tún lọ wo directive ibi tó tún lọ nísìn. Ó kó àwọn ọmọ Igbo ó kó àwọn ọmọ Middle Belt wọn náà wọn wá a channel of a new charter new Nigeria. Ọ̀nà táwọn tó fẹ́ gbà nísìn nìyẹn. It is called divide and rule. Divide them. Talk about Eunice Uchechi Otojo mẹ́ta mo ní ti bá wá Canada wàá ṣe ìdíkà ikàn àwájọ jẹ́ pẹ̀lú ọkọ ẹ̀ àtàwọn fámílì ẹ̀ mo ń bọ̀ Canada ó wẹ̀ pé mo ní wá nígbà òtútù ni mo dẹ̀ rí bàbá mi ọba ògbóni tó ń gbádùn Canada lọ́wọ́lọ́wọ́ ọlọ́àbá mi ṣọ́ yín padà délé. I have texted you regarding the payment of donation link. You have not replied. Ẹ má bínú 2,000 messages. Ẹ tún resend ẹ̀ màá rí again. Ẹ kò resend ẹ̀ láàárọ̀ yìí.
let us remember something. Yoruba land is enough to feed Yoruba people, and then extend it to the neighbors, then extend it to Africa and support the world through trade. We can, but I only deal with within. So only let's send us. Mo fi confirm tó bá ti dé bí bá máa sọ fún yín, màá lè send. Ẹni tó bá ti dá ọ̀ràn míyàn ẹ̀ mẹ́wàá www.ysdm.org. That is the website. When you get there, ẹ gbọ́wọ́lé donation. Tẹ́ bá wá gbọ́wọ́lé donation. So mo ti ń send ẹ̀ sí yín báyìí nísìnyí, brother mi. No. So tẹ́ bá wá gbọ́wọ́lé donation, a ní kẹ́ lọ sí subscription. Just register. There's nothing wrong in that. Put your email. One lady can activate email here or send email, send no inbox activate it. The purpose of the email is so that Kelly might buy receipt. And if you are abroad, then need knowledge of bit of tech. And mass on Sinera, see the website. But if you are abroad, boy, and struggle, Latin understanding. So, Bishan by sorrow, brother America, not really message and bada. So, I'm send a sing by. And to bada walori status me. I do post it frequently on my status. So, please, which white lion I need how to donate? Nigeria lewa be outside. If you are in Nigeria, you will not be able to make payment with your bank card. Nigeria will to support anything. That is why a Naira account was created. Don't make any payment to a personal business account of any media, including Koikimedia. It account live by, but it has to be an account OTD 419. The batik account ti other media tí kò jáde pé orúkọ Yorùbá nation on purpose OTD yahoo ni. Owó tẹ́ máa fún wa kò ní dí ju pé káwá ní torí a fẹ́ gba owó tó ní kó lọ dá channel yẹn. Àwọn ní ṣe mo dẹ̀ pa àwọn media tó kù náà. So please and please, whether you now support Yoruba nation or not, just look at it as for humanity's sake. For the purpose of humanity, support your people. Gbogbo ilẹ̀ ti dáwó tẹ́ ti raṣọ rẹpẹtẹ tá gbádùn yín tẹ́ look nice ẹ̀yin ìyá wa nínú aṣọ òkè nínú lace yẹn nínú Ankara tẹ́ dé fìlà. I'm talking about ẹ̀yin tẹ́ ṣe parí ojúde ọba. Kí ló wá difficult láti dá sínú ọ̀ràn míyàn? Koiki àwọn ọba ń ṣe Yorùbá nation. Kí ni káwọn pẹ̀lú Yorùbá nation? Ẹ má ṣe yẹn. Ẹ má ẹ̀ka jọ ṣe yẹn. Lóòótọ́ nígbà tá a bẹ̀rẹ̀ à ń ṣe pé à ń bú ọ ti ní ká má bú anybody mọ́ nísìnyí, but politician nìkan la máa bú torí olórí burúkú ni wọ́n. Ẹ dá sínú ẹ̀ náà. It doesn't cost you anything, whether you agree with the Yoruba nation or not, but it is for the purpose of the Yoruba people. Kò ń ṣe pé mi lọ́ fẹ́ sanwó yẹn fún. It is for the purpose of the Yoruba people. Àfi tó bá jẹ́ pé ọmọ Yorùbá ọmọ àlè ni ẹ́, but tó bá ṣọmọ àlè, you should get involved now. Ẹni tó bá wá fẹ́ reach out sí àwọn tí wọ́n operate ẹ lè pe nọ́mbà yìí. Àwọn ni bàbá wa Sam Oyabayo, the finance for the code WhatsApp only. Ẹ lè share receipt lọ síbẹ̀, ẹ má share sọ́dọ̀ tèmi. Send it direct to them. Plus 44 4 méjì rather 793 959 3613. Again, plus 44 793 959 3613. Sam Oyabayo. Or LA email oranmiyanmultipurpose@gmail.com. oranmiyanmultipurpose@gmail, because I know some of you love communication email. Kò wá ń ṣe pé káwá máa ní Koiki àti dáwó síbẹ̀ nísìnyí níbo ni gbogbo owó wà. Ṣé rí gbogbo kìíní yẹn sometimes is like ẹ máa mú mọ̀ pa ti wà too educated. Ìyẹn náà ni Fúlàní fi kó wa lẹ́rú. A ti wà too educated, PhD, masters. Well, what we are saying right now is the money is going to be used for different purposes and resources of Yoruba land.
tó bá wá mọ̀ pé ó máa yọ wá lẹ́nu Koiki kí ló fowó ṣe mo bẹ́ẹ̀ ṣòro owó yẹn whatever tó bá fi ṣe lọ fi jó gẹ̀lẹ̀dẹ̀ lọ fi mu kúlíkúlí lọ fi mu pito lọ fi mu tiger nut o lè lọ sí pecamp kò ní kọ́ fún ẹ ní beer because we know some of you are there intent dúró dé ní sí ni pé Koiki mo ti dáwó ó yá kí ló fowó ṣe so bó ṣe jẹ́ nìyẹn information tó dọ́dọ̀ mi lánàá ni pé wọ́n ní ẹran tí ìyá Dublin yẹn ìyàwó èrè yẹn wọ́n náà wà tí dúpọ̀ ní tìrì wọ́n náà ti dàrú rẹpẹtẹ ìyá Dublin Ayọ̀ Brown tó náà ṣíra òun sí wòwò òun ṣépè fún bàbá ẹ̀ tó náà ṣépè fún bàbá Akíntóyè pé mo bọ́ra mi sí wòwò ìyá àgbàlagbà ní London Dublin ló wà wọ́n náà ti dàrú rẹpẹtẹ kódà wọ́n ní bàbá kan náà tó lọ dúró síwájú UN tó dáa ti gba country àwọn tó ti invest time energy wọn wọ́n wá sọ wọn mọ́gọ̀ wọ́n tẹ̀lé dúpẹ́ lọ bàbá yẹn náà báyìí wọ́n náà sunkún báyìí ni sórí ìwọ tó ṣe ń tẹ̀lé wọn tó wà Nàìjíríà wọ́n náà ti deport àwọn kan dé láti Turkey ìjìnlẹ̀ ò ráyè stop ẹ̀ ìjìnlẹ̀ ò lè stop ẹ̀ mo tẹ̀ ń wo nínú fídíò bí a máa rí jìnlẹ̀ ó dà pé òun ò tí ì dé bí ó wà ní the next patch drugs owó olè owó 419 ló ń gbà wọlé sí Turkey tó fi operate wọn níṣẹ́ kankan tó ń ṣe níbẹ̀ ẹnẹ́mi Koiki ni mo sọ bẹ́ẹ̀ kò síṣẹ́ kankan tó ń fún anybody ní Turkey olè ló ń jà níbẹ̀ tí bá parọ́ mọ́ wọn kó ṣe fídíò kó challenge mi Ọláyọmí Koiki ni mò ń jẹ́ àárín jù bẹ́ẹ̀ lọ lóye tó tẹ̀yẹ àárọ̀ yìí gbogbo àtẹ bá tún rí wa náà lè rí wa Koikimedia bringing the world closer to your doorstep tó bá mọ̀ bá ń gbóhùn sókè iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falẹ̀rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. mo kí àwa Sherifat Agbabiaka Ṣẹ́gun ọ̀nà thank you so much tẹ́ bá wá sórí platform tẹ́ bá kọ jágbajàgba the last time tó máa rí rẹ lórí platform ní ẹ̀yin bomb bastard. mo kí ẹ easy shout out to everybody àníríjù bẹ́ẹ̀ lọ Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ kí wa náà silent watcher mo kí yín o ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń fi wá mu tíì náà pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ìjọ tó bá tí Jihadist bá gbé ẹ máa sọ ní orí platform múrẹ́ni mo kí ẹ bye for now.